le se jo Olorun eyan ti se agofo oba mi wo salasa wa ba ta lo le se jo Olorun eyan ti se agofo oba mi wo salasa wa ba ta lo le se jo Olorun eyan ti se agofo oba mi wo salasa wa ba ta lo le se jo Olorun bismillah papa le baba Ibilisu to pa ni mi mo nigba to ri ohun imo lara anabi adamo gba fun lo ba da ba mo agba fun e to ri pe amo pe wa lo le se asati mo pe wa lo le se asati mo eyan ti se akaba mo ko lo n ba wa fo lu imo ta lo le se jo lo eyan ti se amo fun mi so la sa a ko le po loye se de to mo to ye to fori da so lotun bona ara to joju yo lotun lotun sale o pa e bo ati rori ori mi o lotun lotun sale o pa e bo ati rori ori mi kini o ni saka pepun oto sana o lo kaka ki mo kon to ye mi o ya ni menu lori bi mo ba fi tun yo lotun ara o tun sale ri yen lekele kekere ni wiwo o wa lo para mo to bi ni we gbo mi tun lo pe lo miran wo aba mi ko bo lohun to fi rorin fa mi so to mo ya to ninu olori omo mi wa ko lohun oba ara oto lo fi mi da mo mama ki e bo se o ta lo tu le se lele olohun oba ilaye mo ti ki ola la kan fe abdullah fi si taraye nfe eni olohun wa ti yan fe ni o ma ri gbogbo nto ba fe si olohun ni ka ma lo fe ka ma se n to olohun o fe ka si ma bere ohun ti o fe ka be lohun lori ohun to o fe awon eni olohun to yan fe won ni adura lolohun fe lori n to ba se to o fe inira olohun o fe idamu olohun o fe igbo tu ba tu se la fe ta lo le se sile arin meji ile adulawo pelu ile alawo ofunfun ogorawo ma adulawo ni won te do si aye ni lodi nigeria ni emi ninu won ni kingdom of iri benin empire pelu oyo empire islam wolu nigeria latara bonu empire atawon elede hausa nigba to di ere mu century christianity won nigeria ipile reba se n bo wa o Nigeria titi doni Olorun le se jolohun eyan ti se amofo ba mi wo sala sawa in 15th century nato augustinian ati capuchin monk ta wa lati lu portugal ni won mesin wa igba ye shankai empire wo nigeria wa awon european slave traders no de so lede wa pele run baba won amara wa Pot stone bẹ́ẹ̀ ní Badagry, mà ni wọ́n ń bá wọlé kẹ́rẹ́kẹ́rẹ́ láti ibẹ̀. Wọ́n kó wa lẹ́rú àánú Naija ṣe bíbù pọ̀. Àánú Naija ṣe bíbù pọ̀. Látọdún tó ti pẹ́, èèyàn ti fojú wa rí ṣe èèyàn. Ìwọ sálásá wa bá. Ta ló lè ṣe jọlọ́run? Ọlọ́run ọba ìlà yìí. Ìyá ti ṣe àwọn ọmọ bá mi, ìwọ sálásá wa bá. Báyìí lọ́wọ́ ẹrú ṣe bẹ̀rẹ̀ nínú ìlú wọn Nàìjíríà ọdún 1851 àwọn òyìnbó aláwọ̀ funfun British wọlú Nàìjíríà àwọn British ṣàkóso wa nígbà tó dọdún 1901 abẹ́ àkóso bíi.
Nigeria, Prime Minister Oje. Oje lodun 1960, sodun 1966. Chief Nnamdi Azikiwe, Head of State Akoko lodun 1963, titi dodun 1966. Ologun Bosoya Alefa, Major General Aguyi Irosi, January Oje July Logu lodun 1966. Osu Perete na lolo, General Yakubu Gowon. Lawon na bagun ori ipo lodun 1966, sodun 1975. Kotowa Dori General Muritala Muhammadi, odun 1975, sodun 1976. General Olusegun Obasanjo, ohun na tun gun ori ipo lodun 1976, sodun 1979. Ko seyin ri se ninu won lati gba aye titi doni, a o jaja bo ninu inira. Alole se Olorun, eyan ti se amofo Olorun ni kan lo le se. Aye da aye ijoba alagbada, laba panu po layan usumoni, aliro ma sagari ko jaswaju 1979 to fi di 1983. Iyen lo lokun ba tu gbajoba Major General Muhammadu Buhari 1983. Won se be o de fi di 1985. Obo Olorun a se san ibatan ko laye, General miran ba gba in 1985. Ibrahim ba damo si Babangida 85. Won se joba di 93. Obo Olorun o se san won atusun siwaju, Chiefness Oladeyinde Adekunle. Soneko gan se joba ni 93. Osu meta na lo ni po from August to November 93. Atusun siwaju, Okan General San ni Abacha, Okan General San ni Abacha from 93 to 98. Won se joba Akuku Kin, esan ibe lodo oba wa to gbayero. Eyan ti se eyan ti se aroko won ba mi won salasa wa ba. General Abdusalami Alhaji Abubakar, ona tun gori ipo lodun 1998, sodun 1999. Leyin na la tun dibo yan ijoba alagbada, General Olusegun Obasanjo lo ba tun gori ipo lodun 1999, sodun 2007. Igba to di 2007, Umar Musa Yar'Adua ati ropohun lo le se oku ni 2010. Goodluck Ebele Jonathan lo ba gbagbo ni odun na, o kuro ni 2015. Ayan Muhammadu Buhari lodun 2015, sodun 2023. Ko se ni ri se ninu won, Olorun nikan lo le se. Abe Olorun ko ba wa tun se, Olorun lo le se. Se ko se n to so ko le se to ba le gbo n ba iru won le le pe kilo di lo nana abaga ni ebun so mi pojo ka lo ni to ba ni be ni ma tun fun le si pe se ko ma tele ki o to so ko le se teti oloselu ye so ko le se so fo ba to le se ko ba se ma ni laye Olorun lo le se, Obo Olola da ko ba wa se.
se eleya meya elesi mesin oye wa nilu Nigeria ka gbe ni isokan isokan la nilo ilu ole roju gbogbo lori yesin oyi kan yi o itaje sile lotun lo si o kali abale ni akiyesi ilewo aloye ka ma je oje to je ti wa sibe sibe ko si ya to kankan la ri rice titi wa pelu toke okun ti wa to ye kara ni owo poku kale ma gbadun on to je ti wa oni ye ti won ta rice tele o amaye to je ni ojo oni Oshimadara kanipa gbo Oshimadara.